ní kán bá agbẹ́ràn gbé wá wọn gbé wá bóyá wọ́n ní ìyálóde dé ìfẹ̀gbẹ́ lélẹ̀ ń rẹjú òde. ẹ ǹlẹ́ o sí òsì taari ewu lọ́sàn-án. kò sí láàbù ìyá wa. kò sí láàbù ìyá wa. ẹ ṣàjẹ́ ń ṣe yín lálejò. ìyálóde kò yẹn sẹ́mu fara bá wa o. ẹ sáà ní sùúrù kò sẹ́mu gan bí. àwẹ̀ ro. ó ìyá wa o èmi rèé. bá ń lọ sí ọ̀dọ̀ Àlàbí ẹlẹ́mu ń bẹ̀ wọ́n. tó ó dà ìyá wa. kó bá ń gbẹmu wá. èmi ló wá dé ta wá rí i. kò sí ìyálóde ó sí o. ó sì kẹ ṣe ti rí nǹkan àmúṣun agbára yín. ẹ wò ó títí wo di elédùà. ẹ má jẹ àgbọn yẹn òkè yára sí i. ó ń rí ìyá wa. gbẹmu kalẹ̀ gbẹmu kalẹ̀. níbo ló wà lóò ní wàá bá gbẹmu fáwọn àlejò ni. èmi ló ṣe àwẹ̀ ro yín mọ̀ ń pọ̀ ó yá wáyà yín ó ìyá wa. sọ fẹ́ kí n mọ̀ ọ̀nà wọ̀n ní súnmọ́ bí súnmọ́ bí ọmọ yìí mọ̀ sí fẹ́ ra kun. ó fẹ́ ra kun. tá fún olóyún lóhùn lèmi. ìlú ìyá wa. ò lóyún sàmọ́ ní tá fún olóyún. ìlú ìyá wa. mo fẹ́ kí n lẹ̀ kí ni mọ̀ ní tá fún olóyún. Àlàbí ẹlẹ́mu. Àlàbí ẹlẹ́mu rádaràda Àlàbí ẹlẹ́mu ọmọ ìran kíran rádaràda òun ló fún wọn lóyún. ó ti gbàgbé ni ìwọ tó jẹ́ pé àwọn baba ńlá rẹ ẹrú ni wá ṣe nínú ìlú yìí. ó ti gbàgbé ọjọ́ kìíní àná tí bàbá rẹ yáwó lọ́wọ́ mi tí ò rówó dá padà ló fi wá fi ọṣẹ ẹrú yàn yín o mo tún wá lọ lóyún. kò sí yọnu tó bá ti bímọ tán ebẹ́ ẹnu kò bímọ sí di ẹrú kọ́mọ rẹ náà túmọ̀ sẹ́rù. ó yá wọlé lọ. abẹ́ àgbà mi ni ó mọ̀ lóhun lóyún. ibi tá a fẹ́ ju obì sí obì ti lálẹ́ òun bẹ́ẹ̀ ni. a fi kọ́ falẹ̀ lọ́hùn ni. àwẹ̀rọ bó bá rí bẹ́ẹ̀ bí tí ò bá pẹ́ mi ẹnì kéé pẹ́sẹ̀ ó yá. àwẹ̀rọ èmi ló kú. ẹ wá bá mi. sọ̀kan náà. ẹ wá bá wò ó. àwọn ewu pẹ̀lẹ́ oyún ti bàjẹ́ láwọn ọmọ yìí ni ẹ bá wò ó. sórí Àwẹ̀rọ elédùà tó ṣe yìí yóò ṣe mí. gbogbo tí ń jẹ tó náà gbọ́dọ̀ ṣe wá ṣe. ìkúnlẹ̀ sórí jẹ́ lọ pé ọmọ wa ń ta kó wá bọ̀ yanjú. wọ́n á bẹ̀ yanjú ẹ̀. bẹ́ẹ̀ wá rí nǹkan ni.